ẹ̀wẹ̀ só o dédé ẹ̀wọ̀n ọmọ ìjẹ̀bú àtolólùfẹ́ ìjẹ̀bú káàkiri dédé àgbálá ayé. màá fọ ẹ sí bàbá ìjẹ̀bú tún gbé wa lọ́tẹ̀wé lórí abala òwe rẹ́ǹṣẹ́ ọ̀rọ̀ rẹ́ǹṣẹ́ òwe. lọ́tọ̀wé òwe rẹ̀ dá lórí àná rà máa jọ máa yànnàná rẹ̀ o kájọ máa tẹ ká máa tu kájọ máa ta kájọ máa tọ̀ ká torí fọ kábà lè fi máa kọ́gbọ́n sí lẹ́nu. bẹ́ẹ̀ ìwé ẹ̀ sáà máa yànnàná rẹ̀ lẹ́nu àwọn ọba ẹni á fọ́ aya burúkú ṣe ẹnẹ́ o ṣùgbọ́n àna burúkú ìyẹn ṣe ẹnẹ́. ìtumọ̀ rẹ̀ rí fọ ìyàwó burúkú ìyẹn ṣe fẹ́ o ṣùgbọ́n àna burúkú ìyẹn ṣe ẹnẹ́. ó tọ́ ni bóńkẹ́ ti rí wàkẹ́ torí fọ kọ́mọbìnrin kan bá wọlé ọkọ lẹ́nu kó padà kó lẹ́sọ̀ ọmọ burúkú ọmọbìnrin náà kọ́kọ́ rẹ̀ kó bá lọ jíjọ́ fẹjọ́ sùn àwọn àna rẹ̀ fọ́ ìyàwó mi wé aya mi wé ọmọ wọn ìwé òmùrẹ̀ wáyé òmùrẹ̀ wáyé wé o kẹtẹ́ mi lọ́rùn o kó bá ṣàna gidi ni tí wọ́n máa jọ fáinú pọ̀ kàn máa jọ máa bọ̀ wí ọmọ rán fọmọ burúkú yẹn kò ń bá yáràn tíjọ ń pẹ́nu pọ̀ bọ̀ wí ṣó máa bá dọ̀mọ́ gidi o bẹ́ẹ̀ ni ṣùgbọ́n kó bá ṣàna burúkú kọ́kọ́ rẹ̀ lọ fẹjọ́ sùn àna burúkú kẹ̀rí ọmọ wọn ń jẹ̀bi lójú wọn o èsì rò lè ṣe ọmọ wọn èmi jẹ̀bi lójú wọn irú wọn rèé ń padà bá ń dalé mọ́ṣú torí náà ó gbọ̀gbọ́n o ẹ ti gbọ́wé yẹ̀wò tó kọ́ ọmọkùnrin bá ń gẹ̀ṣin lọ àwọn ọba ẹni wọ́n sọ débi fọ́ kọ́mọkùnrin bá ń lọ lórí ẹṣin kò ń gùn àkómú lọ kò bá ráàna rẹ̀ kó máa bọ́ ilẹ̀ kó má dọ̀bálẹ̀ gbalaja kó má kí àna rẹ̀ o torí fọ ọmọ wọn èsì aya rẹ̀ nílé rẹ̀ oníṣọmọlúwàbí oṣọmọ jẹjẹ oṣọmọ rẹ̀ oṣọmọ jayé ṣùgbọ́n kó bá rí àna rẹ̀ kó ń lọ lórí ẹṣin kó ráàna rẹ̀ kó ń gbé ẹṣin rẹ̀ lọ ń bẹ̀rẹ̀ kó ń kí wọn lórí ẹṣin kó ń fọ ẹ̀rẹ̀ só ẹ má má bínú o ẹṣin wéré gbọ́jarun o ẹṣin wéré gbọ́jarun o má má bínú o ẹṣin èsì ṣàìgbọ́jarun àjẹfọ ọmọ wọn èyí ṣáyà rẹ̀ èyí ọmọjàyé lọ́dẹ̀dẹ̀ rẹ̀ o ti kóòtù jùbọ́ wọn torí náà ẹ jẹ́ ká jẹ́ àmbásádọ̀ ẹbí rẹ̀ dà nílé ọkọ ẹni o torí náà kájọ fi ìwé kájọ fi kọ́gbọ́n torí fọ́sọ́jọ́ lọ títí o ìrántí Ṣọlákúnmi Sanni Afro-Onímọ̀sí lórúkọ mi èdè ayé ń pè mí ní bàbá Ìjẹ̀bú tẹlifídíà Afro-Onímọ̀sí tẹlifídíà lórí Facebook Instagram àti dédé náà ẹ má pàdé mi níbẹ̀ kájọ má gbọ́ ká má gbádùn ara ẹni lórí ètò Ìjẹ̀bú tẹlifídíà òwe rẹ̀ sí ọ̀rọ̀ rẹ̀ sí òwe o wọ́n ṣe é o.